sẹ́ni tí ń bẹ tọ́lọ́run ò ṣòro fún afẹ́ni tí ó bá ní tòun ò tó ayé wa agbára abẹ́rẹ́ fún abẹ́rẹ́fàdáyé àdéhùn ọjọ́ ní ọjọ́ dunú ọjọ́ pẹ́ni ẹ máa dúpẹ́ fọlọ́run àwọn ẹ̀kẹ́ni wọ́n jọ bí yín sáyé wọ́n ń bẹ̀ láyé bí aláìsí láyé ni àfihàn wọn rọ́bì ọ̀sẹ̀ ni bàbá lè ṣe àṣà wà lọ́bàṣẹ́mẹ́lá àni àṣekúra ní ìmọ̀ta kálẹ̀ tí a ní àmúta aláìyá wàhálà wàhálìdá ìyá wàhálì àmàlà sọ́ọ̀lì àtẹ̀rọ̀bọ̀ wà á ní fílìmì lèrà hamadi káfí ìbàdí ká sọ̀lì. ṣé gbogbo àwọn tí ẹjọ́ wà bùjá yìí ni wọ́n padà wá dáná ni. wọ́n náà máa bírí lọ́wọ́ ara rẹ̀ gbọ́dọ̀ ti dábùjá ẹlòmíì padà jọjà ní ọjà náà. Adéadéo, ọpẹ́ tẹ̀ tí ń dún látàná kó tó dò ní ni ẹ máa múra sí. Àwọn kan ń bẹ ọdún tẹ dábùjá yìí làwọn náà dábùjá. Wọ́n rí bí sùn títí dìsí. Èmi àti dọ̀tọ́ Anglijo ní Nìjẹ̀ta, àwa rí ẹnìkan ó gbé báàgì rẹ̀ lọ́wọ́. Ó tún wá ń gbébi ẹni lọ́wọ́ ìwọ̀n rìn kiri ó máa bá wa níbi nǹkan gbà tó bá wa ní afá. Ẹ dákun yìí máa rí yín dáadáa lórí social media. Ẹ dákun ẹ ṣàdúrà fún mi kẹ́sì fún mi lówó tí ń fi jẹun. Ọlọ́run ẹsẹ̀ wẹ̀rọ oní báàgì tó ń gbé sẹ́yìn ọlásọ gbogbo aṣọ tó ń ní láyé ojú márùn-ún náà lọ ibẹ̀ ló wà. Ó ní ẹ dọ̀tún àbíbẹ̀kọ́. Ó ní ẹni tó ń gbé lọ́wọ́ yìí ibi tí ilẹ̀ bá sùn sí ibẹ̀ lòun tẹ nínú ẹ̀sí lòun sùn sí. Ìmọ̀nù ó ní bẹ́ẹ̀ tí wọ́n á rí mi yìí ọwọ́ ọmọ ẹbí kan ọmọ òun. Àṣọ rẹ ni fún ẹ páwọn ẹbí rẹ gan wọ́n tó da ẹ̀ mọ́. Ó ní bẹ́ẹ̀ tí rí wù yìí òun ti wà lábújá yìí ní sìkẹsẹ 25 years. A ní àrùntà aláìyá wa aláwa àlìdáyà wa a ní àmàlà sọ́ọ̀lì ha tẹ̀rọ̀bọ̀ ẹ̀ wà dé fílìmì ìdílé hamadi káfí ìbàdí ká sọ́ọ̀lì. Ọlọ́run máa ń rìn káàkiri ni o. Ó ní iṣẹ́ tóun sì mọ̀ tóun kọ́ òun ní kápẹ́ntà. Ó ní bọ́wọ́n bá rẹni gbéṣẹ́ fóun déédéé bọ́wọ́n ò sì rẹni gbéṣẹ́ fóun déédéé. Tọ́lọ́ ti mọ òun la òun ò níyàwó òun ò bímọ. Kódà bọ́wọ́n ti wà yìí òun ò tó sí obìnrin òun ò má dún obìnrin bẹ́ẹ̀ ti rí wìn. Òun ò má dún obìnrin òun ò mẹ́bí òun bóun ẹbí jẹ ṣe fẹ́ẹ́ dá àwọn pẹ̀lú kọ̀ndíṣàn tó ń wà. Àwọn ẹ̀dá kan ṣàdúrà fún un kẹsì fún mi lọ́wọ́ tọ́wọ́ fi jẹun. Ẹ̀bùn apá mímu lọ́lọ́run àṣà ń yọ̀ ní àdúgbò fọlọ́run. Wọ́n yà wọ́n lọ sọ́ọ̀lì àtẹ̀rọ̀bọ̀ ìwà àdé fílẹ̀ ní ìdílé hamadi káfí ìbàdí ká sọ. Ajáde o ẹ̀yìn láti ọdún tẹ dé nílùú Àbújá yìí. Bẹ́ẹ̀ bá sì wà lẹ́ni tí ó sùn títí dì sí kí lè ṣe fọ́lọ́run. Kí ló ń gba wájú kámẹ́rà lẹ́mẹ̀ wá sí báyìí? Ẹ dákun á sì tún lè láì ẹ má jẹ́ pẹ́ jẹ́. Sọ̀lẹ̀ á ń tẹ̀rẹ̀ bọ́ wà dé fi ní ìgbéra hamadi káfí. Àìmọye ẹgbẹ́ yí ká lásán. Dangote ọ̀rọ̀ jẹ́ tani bàbí jẹ́ tana ni. Gbogbo àfa ìmọ̀tò rẹ jọ́mọ́.
ni ani ajikuro ni matakaleti ani amutalaya mama sokoko ni ma ti e o tete nikan ni ti e na jutelu mi lo iwa ri bison o so be bridge ani ajikuro o so bi to ri ale yen gbe eni lowo ba yen ni ani ajikuro eni oni ro baba yen Moi, je suis là, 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 Il est là, il est né. Avant, on va le droiter. Il peut pas au salon. Avant, on va la vie. On va perdre la photo. On va en dire, il est là.